gbogbo ayé lónìí ẹni wọ́n fẹ́ gbọ́ ẹni wọ́n fẹ́ rí ẹni wọ́n fẹ́ wò Mudeerul Markaz. ọgbọ àfa wa Babalagege Bombu Oro Nipa ẹwà ní sí àfa mi tóun ló wọn náà sá Babalagege àfa mi pẹtupẹtu àkọsẹ ní fi pàtọmọ akéwú jẹ Babalagege ò síbẹ̀ àfa mi gbogbo àwọn mùrídìí rẹ̀ tí wọ́n ń tẹ̀lé wọ́n sì yàwó ẹ̀ fa àwọn mùrídìí ọ̀jẹ̀ kankan dùn ní èpèlè àfa mi àtọmọ akéwú rẹ̀ fi tú àwọn tí ń bẹ́ẹ̀ ní sinú ayé wọn ọ̀pọ̀ sí ẹ̀yìn lórí wọn ti rù ní ọ̀sẹ̀ ni ọ̀sán nù wọn wọ́n lẹ́ni ọ̀sán látàwọn ọmọ mi yìí orúkún mẹ́fà wọn ti wọ́n gbogbo ẹni ọba ti lóhun ọ̀fẹ́ fi wákàtí Babalagege lu ayé tiẹ̀ lónìí ó tọ̀ wọn ò ní wákàtí. gbogbo ẹ̀dá tó bá ti lóhun ò ní wákàtí Babalagege lu ayé tòun lónìí ó tọ̀ wọn ò ní wákàtí bọ́dà kò ní ọjọ́ ayé. ebi gbogbo wájọ lórí kéwù náà ni àtijọ́ kéwù náà ni ebi kéwù tiwa tá a jọ ké tí gbogbo wájọ dìmú yìí tí wọ́n lè yí ti bẹ lọ́dọ̀ Babalagege wọn. ìjẹ́bù kẹ́kọ̀ọ́ tí gbogbo wájọ ké lọ́dún tẹ gbogbo aláàbá ìjẹ́bù ẹ̀dá lè yí ti bẹ lọ́dọ̀ Babalagege tí wọ́n náà ní. original ni bẹ́ẹ̀ wọn duplicate gbogbo èmi rẹ̀ jọ ń wí gbogbo ń ta ń wí ń ta duplicate ni photocopy ń ta copy lọ́dọ̀ Babalagege là ń lò. photocopy ń ta copy lọ́dọ̀ Babalagege ń náà làwọn lò náà fi jàmbá. ẹlòmíràn rò pé ṣé ká Ádámù gbé nǹkan lọ wọn mọ̀ wípé wọ́n sẹ́ kù sára bàbá tún ni. bí wọn náà bá fẹ́ kára rẹ̀ wò tó fẹ́ máa bó ti tó ibà àfa ni wọn náà ibà àwọn tó bí ọ náà sì já àfa ebi ó sì ń sọ pé àwọn tó bí ọ ìkànnì wọn náà tán láì fòsíra rẹ lójú ọba dé ìrọ̀lẹ́ yìí àbíkọ tán síra rẹ lójú láàárọ̀ lápá jùlọ ọba máa bó ti ma ọba dàgbò gẹ́gẹ́rẹ́ náà láì fòsíra rẹ lójú ó ìgbéyàwó rẹ ẹni àkọ́kọ́ tí ọkọ̀ wù ọ tó bá ń bẹ lọ́jà tí ò sí nulẹ̀ ọba ní wọn fẹ́ wù ọkọ òun nìkan náà ni ó ríra rẹ òun nìkan náà ni ó sì jáde padà gbogbo ayé lónìí ẹni wọ́n fẹ́ gbọ́ ẹni wọ́n fẹ́ rí ẹni wọ́n fẹ́ wò Mudeerul Markaz. gbogbo ayé lónìí kò sí ẹni wọ́n fẹ́ gbọ́ kò sí ẹni wọ́n fẹ́ wò kò sí ẹni wọ́n fẹ́ fi àkókò wọn lẹ̀ fún torí ẹ̀ Babalagege tòní ni. bàbá yẹn minal akhiya inú ẹni asàlẹ́sà ní Babalagege gbogbo ẹni tí ọba wa jẹ́ sàlàyé àbí kí ọ fọ́lù Babalagege ilé ibú ń wòran wọn ẹni làánà ń wòran wọn wọ́n dẹ̀ ni wọ́n ti kọ́ pé nínú mọ̀lẹ́bí rẹ̀ ń wò ní jẹ́ nǹkan kan mọ́ yóò sì wòran Babalagege àmọ́ bí ẹ ti mọ̀ pé ní làánà ni pé kọ́mẹ́ntì tí ọ̀dà ló wọ́n kọ́ àmọ́ tòun ti bẹ́ ọ́sàpò wù rẹ̀ ra dátà ẹ dákun torí Ọlọ́run bí ẹ bá jẹ́ kó ní múdùmúdù ti ń tẹ́ ń bẹ̀ ni ìyá àti wéèsì dátà rẹ̀ lérí nǹkan tí ò ní wúlò bàbá náà wá tóbi púpọ̀ èmi ti máa pè wọ́n ní ológo tí ń lo ògo lọ́wọ́ lónìí ọmọ ẹni tó lo ògo tàná lọ́wọ́ sẹ́ ògo kù fún ni sẹ́ńtúrì Mọ̀lánà Sheikh Adam continuation rẹ̀ dábàá pé continuity fíìmù yẹn ó dà gẹ́gẹ́ bí àwọn fíìmù India tí wọ́n máa ń ṣe ẹ̀rí pé sísìn fíìmù ni èèyàn kí ń wò tán bàbá Mudiru sọ bí ọdún mélòó níṣẹ́ wípé àwọn èèyàn rò wípé lẹ́yìn 100 ọdún mùjádìdù mi ń bọ̀ wá lẹ́yìn Sheikh Adam bàbá láwọn èèyàn rò wípé 100 ọdún bá ti lọ lérí wọn dáwùlà rẹ̀ àṣà ìmíyà fi bìládì Yorùbá bóyá yóò bọ́ síbò míì bàbá Mudiru ní you dey play sẹ́ńtúrì ṣe àdámà ń lọ ni lẹ́yìn 500 lẹ́tọ̀ máa fura wípé ìdílé yìí náà bẹ́ẹ̀ tàbí Sheikh Adam tá ń gbúrò ńjọ́ kìnìyà àbá wa nu ẹlòmíì bá àbá rẹ̀ pamá ẹlòmíì fi àbá rẹ̀ pamá kò lè dákọ̀ àbá rẹ̀ níta ọ̀rọ̀ àbá rẹ̀ ò sí gbé yọjú ọba ìdákọ̀ àbá rẹ̀ wọ́n lẹ̀ lógún ará àbá rẹ̀ ló lù wọ́n jìbìtì jò ní. Babalagege kò sínú ìsírí wọn rí láti gbà wọn ti ń bẹ tí bàbá tó bí wọn ti bí wọn kó tó tà wọ́n la khilafa Sheikh Adam títí tó fi wá di òní tà ń sọ̀rọ̀ yìí kò sínú ìsírí wọn rí pé wọ́n lu jìbìtì. tọ́mà kó rí mẹ́díà láti ń sọ kì í sọ̀rọ̀ yàrá orí gbogbo ayé láti ń sọ yìí kò sì ní wọbẹ̀ wọn ò sì ní wọnú ẹ̀ láyé àbá wa olùyàn jìbìtì rí ẹni ọbẹ̀ náà sá àbá wa kò ní náà sá àwọn torí pé ó ṣe fọwọ́ náà rí ìfẹ́ ní ìsírí rẹ̀ kò ṣe fọwọ́ náà kò sì kó mbẹ́ni sí. ọ̀gbọ́ àbá wa Babalagege Bombu Oro Nipa ẹwà ní ìsírí àbá mi tó ló wọn náà sá Babalagege àbá mi pẹtupẹtu àkọsẹ́ ní fi pàtọ́mà kéwú jẹ́ Babalagege ò síbẹ̀ àbá mi gbogbo àwọn mùrídìí rẹ̀ tí wọ́n ń tẹ̀lé wọ́n sì yàwó ẹ̀ fa àwọn mùrídìí ọ̀jẹ̀ nǹkan kan dùn ní. èpèlè àbá mi àtọ́mọ́kéwù rẹ̀ fi tú. àwọn tí ń bẹ́ẹ̀ ní sinú ayé wọn ọ̀pọ̀ sí ẹ̀yìn lórí wọn ti rù ní ọ̀sẹ̀ ni ọ̀sán nù wọn wọ́n lẹ̀ ní ọ̀sán lábá àwọn ọmọ mi orúkún bẹ́ẹ̀ àwọn akéwù gbogbo àwọ́dù tí Abdul ha lónìí àwọ́dù yẹn ẹ̀tẹ̀ sójú ẹ̀ ni kìí sàwọ́dù wá sí àlùkà Allahumma àwọ́dù yóò kìí sàwọ́dù yá tí yárùsù wàrà gàdá àwọ́dù tó dáa ẹ́ tàníjọ́ ok ṣe yí bọ́ọ̀bù àkíní kan ní máa ọ̀sọ́kùnrin sómi ọ̀run náà gbà wọ́dù àwọn àbá àdúrà nìkan láwọ́dù olóṣù àwọn náà sì mọ̀ kólóṣù ní sí àwọn tẹ́ bá wà àwọn àfáà tó máa há àwọ́dù fáwọn eléré ibú
tí wọ́n yẹ fáwọn eléré ire láwọn ọdún náà àwọ̀ ẹlòmí nínú àwọn àfáà tí ń ha àwọ̀ ẹlòmí ó di àlùkìyàmà màláìkà òní tí ìrètí rẹ̀ ti pé àwọ̀ bìtẹ̀rẹ̀ ní màláìkà sọ̀rọ̀ báwo ni ó ti wí bẹ́ẹ̀ ọmọ tí wọn náà mọ̀ wípé abẹ́ rẹ̀ ní ń ta fífi ń jẹun ọwọ́ lọ àwọ̀dù ẹ̀mí mòlúdì tí àwọ̀dù wípé ó ṣe ohun tí ń ta abẹ́ àbọ̀ kọ́ntribútì abẹ́ sínú humanity ẹni bẹ́ẹ̀ gba àwọ̀dù abáláwọ̀dù ọ̀nà alómi tán ó sì fún káàdì pé fọ́lá wọ́dù àmọ́rú àwọn àwọ̀dù báyìí gbogbo ẹni tí wọ́n bá gba àwọ̀dù láyé ẹgbà àwọ̀dù lọ́wọ́ àwọn tí wọ́n mọ rírì tí wọ́n ń pè ní àwọ̀dù ni bẹ́ẹ̀ ìbá jẹ́ wá sí wọ́n dàbí pé iṣẹ́ tí tọ́pìkì tẹ́ fún mi bí ìbá ti ẹ̀rí yanjú ó ti yẹ kí n yanjú ẹ̀ ẹnu mọ́tò ara yìí náà gẹ́gẹ́ bí wípé ìpalẹ̀mọ́ rẹ̀ ẹ̀rọ bá mi gbà báwọn náà